Hallelujah. Orúkọ Jésù. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́ a dúpẹ́ lọ́wọ́ yín, a sọ wípé ẹ ṣé. Oore ọ̀fẹ́ la tún rí gbà ní wákàtí yìí. Àwa yìn á gbé ọ̀gá torí pé ìwọ lọlọ́run, ẹni tí ò yí padà nígbà kankan. Bàbá ẹ gbọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ àtàìṣedédé wa tó lè mú ká má rí àánú gbà lọ́dọ̀ rẹ, Ọlọ́run fàánú dáríjìn wa. Bẹ́ẹ̀ ni, àánú lẹlẹ́ṣẹ̀ ń fẹ́. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run fàánú dáríjìn wa. Gbogbo àìṣedédé wa, ẹ fàánú parẹ́. Ó dá Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, nípa ẹ̀mí mímọ́ àti agbára rẹ, lórúkọ Jésù. Gbogbo ohun tá a pè ní kò ṣeé ṣe nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ ìwọ tó ń wò mí yìí, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run fàgbára rẹ̀ mú kúrò. Gbogbo kò ṣeé ṣe pátápátá nínú ìrìn àjò yìí. Gbogbo kò ṣeé ṣe pátápátá tó sọ ọ́ dà láìmọ̀ọ́ṣe. Gbogbo kò ṣeé ṣe pátápátá tó sọ ọ́ di akúrẹ̀tẹ̀. Gbogbo kò ṣeé ṣe pátápátá tó fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ bí ẹni tí Ọlọ́run ò pè. Gbogbo kò ṣeé ṣe pátápátá tó mú kí ìjọ ó dàbí ẹni wípé kó mú kí ìjọ ó dàbí ẹni wípé Ọlọ́run ò sí nínú ẹ̀. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run ẹ mú kò ṣeé ṣe ìkúrò. Ẹ mú kò ṣeé ṣe ìkúrò. Ìwọ ṣáà ló pe ìránṣẹ́ yìí Olúwa. Ìwọ ṣáà ló pe ìránṣẹ́ yìí Olúwa. Ó fòróró yàn án, ó sì gbéṣẹ́ lọ lọ́wọ́. Ó fún ní ìránṣẹ́ ṣùgbọ́n agbára kan dúró tì í. Agbára tó ń ṣiṣẹ́ akúrẹ̀tẹ̀ àti kò ṣeé ṣe nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yìí, lórúkọ Jésù Kristi. Kì í ṣe nítorí pé ó jẹ́ obìnrin tàbí ó jẹ́ ọkùnrin, ṣùgbọ́n Ọlọ́run rí ọ ní obìnrin, ó sì rí ọ ní ọkùnrin kó tó pè ọ́, kó tó gbéṣẹ́ ìránṣẹ́ lé ọ lọ́wọ́. Agbára àtiléwá tàbí ègún ìdílé tàbí èpè ìran tàbí agbára àrìnàkò tàbí ètò òṣèṣì dìmẹ́rù, àbáyé ló dìmẹ́rù fún ọ nípasẹ̀ ibi tá a ti bí ọ tàbí ibi tá a bí ọ sí, nípasẹ̀ ibi tó ti lọ́kọ àbí ìdílé tó yà mú aya. Ó ní kò ṣeé ṣe àti ìrẹ̀wẹ̀sì akúrẹ̀tẹ̀ ti wọnú ìpè rẹ, tó ti wọnú ìpín rẹ, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Agbára májẹ̀mú kó mú kò ṣeé ṣe ìkúrò. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Agbára májẹ̀mú nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́ rẹ kó mú kò ṣeé ṣe kúrò. Gbogbo kò ṣeé ṣe tó ní kó máa ṣe bí ẹni tí ò lójútùú, bí ẹni tí ò mọ̀ ọ́ ṣe. Agbára tó mú kó dàrú mọ́ ọ lójú, kó dàrú mọ́ ọ lọ́wọ́, tó tiẹ̀ mọ̀ tó kàn àti bó ti ṣe. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo kò ṣeé ṣe àti àìṣeéṣe nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ rẹ, Ọlọ́run ìpè tó pè ọ́ tó rán ọ níṣẹ́, ó gbé mì pátápátá. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Àmì sí mi àfihàn mi wípé kí n gbàdúrà yìí fún ọ gẹ́gẹ́ bí ẹni ìpè tá a gbéṣẹ́ lé lọ́wọ́, lórúkọ Jésù. Agbára tó ní kébi ó máa pa ọ́ nínú iṣẹ́ ìránṣẹ́. Agbára tó ní kó wá ọlá ìpè tì, ìpè lọ́lá, iṣẹ́ ìránṣẹ́ sì lógo. Agbára tó mú kó wá ọlá ìpè tì, tó mú kó wá ògo iṣẹ́ ìránṣẹ́ rẹ tì, lórúkọ Jésù ó di òkú lónìí. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Àánú májẹ̀mú ó dá sí ọ̀rọ̀ yìí fún ọ. Ó dá síṣẹ́ ìránṣẹ́ rẹ fún ọ. Ẹrù táyé dì mẹ́rù fún ọ. Gbogbo nǹkan táyé dìlẹ̀ bí ẹrù lé ọ lórí, tó mú kó máa ru àrùwọ̀ nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́, kó máa gbin lábẹ́ ìsìnrú ẹnìkan. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run ìwà láàyè, ó já ọ gbà lónìí. Ó tú ọ sílẹ̀, ó sì dá ọ láre. Àánú wá ayé rẹ rí. Mo sọ lórúkọ Olúwa, àánú wá ayé rẹ rí. Ó dá gbọ́ eléyìí. Gbọ́ eléyìí, ó wà nínú ìrírí mi. Bẹ́ẹ̀ ni, abẹ́ iṣẹ́ ìránṣẹ́ kan la wà nínú ìsọjí lọ́jọ́ kan tí gbólóhùn yẹn fi jáde pé ìránṣẹ́ kan wà níbí yìí, ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹni tó bá da ìrìn àjò pọ̀ ló fún òróró sínú àyànmọ́ rẹ̀ tó wá padà di oníwóróbo. Ẹni tá a fi ìpè rán, tá a gbé ìpè lé lórí, tá a da ìfòròyàn lé lórí, tá a fún ní ìránṣẹ́ tó la ayé já, ṣùgbọ́n ènìyàn dàpọ̀ mọ́ gẹ́gẹ́ bí aya, ó wá sọ di oníwóróbo. Ó gbàgbé iṣẹ́ ìránṣẹ́, ó wá ń sìn ìrú lábẹ́ aya. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Gbogbo ìwọ tó ti bá ìka ènìyàn wọkọ̀ papọ̀ nínú ìrìn àjò ayé, tí irú ẹni bẹ́ẹ̀ wá sọ ìpè ìdí aṣálẹ̀ mọ́ ọ lọ́wọ́, tó mú ìpè àti májẹ̀mú iṣẹ́ ìránṣẹ́ rẹ wọ inú aṣálẹ̀ lọ. Ẹni tó lẹ̀mí rẹ, tó ní ìpè tó wà lórí rẹ, Kristi Jésù tí pe ni tí rán ni níṣẹ́, ó yá kó já ọ gbà lónìí, kó wá ọ láwárí, kó sì mú ọ jáde. Ìtúsílẹ̀ rẹ dájú lórúkọ Jésù. Òmìnira rẹ dájú lórúkọ Jésù. Ìpè àti iṣẹ́ ìránṣẹ́ rẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Á dá ọlá ìpè padà fún ọ. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, á dá ògo iṣẹ́ ìránṣẹ́ padà fún ọ. Láti òní lọ lọ́mọ jádùn Elédùmarè.
lọ máa jọlá Ọlọ́run, lọ jọlá ìpè kó o sì ṣe rere. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Gbọ́, iṣẹ́ tá a fi rán ni láti kéde dídé Olúwa. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan yòókù tó rọ̀ mọ́ ẹ̀bùn ni láti fi tọ́jú rẹ̀. Ò bá jẹ́ wòlíì aríran, ẹ̀bùn ni láti fi tọ́jú rẹ̀. Ò bá jẹ́ alásọṣẹ ọ̀rọ̀, ẹ̀bùn ni láti fi tọ́jú rẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ni, ìkéde kan ṣoṣo, iṣẹ́ kan ṣoṣo la rán gbogbo ikọ̀. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ kan ṣoṣo la rán gbogbo ikọ̀. Òun náà ni dídé Olúwa, sísàwárí ẹni ìdè, ẹni ìgbèkùn, kẹ́ ẹ jẹ́ àgbà padà wá f'Olúwa. Sísàwárí ẹni tí Èṣù ti jí gbé lọ, kẹ́ ẹ jẹ́ àgbà padà wá f'Olúwa. Kẹ́ ẹ sì kéde dídé Olúwa fún gbogbo ayé. Kán mọ̀ pé dídé rẹ̀ súnmọ́ etílé, láti múra ẹnì kọ̀ọ̀kan sílẹ̀ fún ìgbàsókè àti ìkórè fún Ọlọ́run. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti lè ṣe é. Yóò ràn gbogbo wa lọ́wọ́ láti lè ṣe é. Bẹ́ẹ̀ ni a ó sì jọlá ìpè, a ó jẹ ọlá ògo Ọlọ́run. Yóò sì dára fún wa. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí mo tún sọ, wọ ènìyàn Ọlọ́run, wọ ènìyàn Ọlọ́run. Ìjẹ́ ọmọ ó ṣáájú ìjẹ́ ẹni ìpè. Ìjẹ́ ọmọ ó ṣáájú ìjẹ́ ikọ̀. Bẹ́ẹ̀ ni, ìjẹ́ ọmọ Ọlọ́run ó ṣáájú ìjẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, a ó jọ délé o. Lórúkọ Jésù, a ó bá Kristi jọba o. Gbogbo ohun tó lè di a lọ́wọ́ láti débẹ̀, Ọlọ́run yóò gbà sọnù lọ́wọ́ wa bá a ti lè wù ká fẹ́ tó. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run yóò gbà sọnù lọ́wọ́ wa. Ọlọ́run yóò mú wa délé, yóò sì fún wa nísinmi. Bẹ́ẹ̀ ni, ní ìhà Kristi, lórúkọ Jésù, nínú ìjọba ẹgbẹ̀rún ọdún, a ó jọ nípa àtìpín bẹ̀, yóò sì dára fún wa. Àlàáfíà ni fún ọ.